I want everybody to come up on the stage and we gonna do this. Let's do it. Alright, come on y'all, clap it up. Alright, come on y'all, clap it up. Alright, yeah. Alright, come on y'all, clap it up. Alright, come on y'all, clap it up. Alright, come on y'all, clap it up.
women in the house. It is time now to do it in the Nigerian way. So if you are there in Nigerian attire, or you've been staying with Nigeria for long and you can do it, so it's time we do it now. Because after this one, it's going to be youth. It's going to be time for the youth. So now, DJ, let's go the African way. Introduce to you the young man that in bitter experience has led to sweet experience. It's not by might nor by power, but by the special and amazing grace of God. Ladies and gentlemen, we proudly present to you the Noi Loko of Gospel Church at the Divide of his hometown and the Gospel Makosa Marshall. Yinka Ayipane, this is Funfair. Gbogbo aye o ni mo ma royin Jesu ni mo ba lo.
Baba mukuru,
sátani kò ṣubújú wájú ìdíyò. Ọlọ́run bá mi gbọ́rọ̀ ìdílé ayé máa sùn. Jẹ́ kọ̀rọ̀ mi ní ijó, jẹ́ kọ̀rọ̀ mi já sí àná. Ọlọ́run bá mi gbọ́rọ̀ ìdílé ayé máa sùn. Jẹ́ kọ̀rọ̀ mi ní ijó, kọ̀rọ̀ mi já sí àná. Ọlọ́run bá mi gbọ́rọ̀ ìdílé ayé máa sùn. Ohun táyà ló fẹ́ kọ́ ṣẹ́ṣẹ́ lọ́rùn wá bá mi ṣe. Rárá pa mí lẹ́rìn ìrìnàjò ìdílé ìyọ̀dọ̀. Ohun táyà ló fẹ́ kọ́ ṣẹ́ṣẹ́ lọ́rùn wá bá mi ṣe. Ọba onílé àbáyọ̀ ọba àtòríṣẹ́. Rárá pa mí lẹ́rìn ìrìnàjò ìdílé ìyọ̀dọ̀. I deny you are here, but I'm not here.